adoption of Nigeria's revised national migration policy as a major milestone in effort involving government institutions, state government, civil society organizations, academia, development partners, and other stakeholders in Nigeria's migration sector. In a statement issued today by his senior technical advisor on information systems and data analysis, Dr. Abimbola Fashanu, Duro said the revised policy would provide a stronger national framework for translating Nigeria's international migration commitment into coordinated action. The minister said the adoption was particularly significant following Nigeria's participation in the 2026 International Migration Review Forum, IMRF, held at the United Nations headquarters in New York in May. Duro, who led Nigeria's delegation to the forum and served as a co-chair, said the country had used the global platform to demonstrate progress in implementing the Global Compact for safe, orderly, and regular migration. The ranking of Nigerian universities on the global stage continues to generate debate about the quality, competitiveness, and relevance of the country's higher education system. While some institutions perform strongly within Nigeria, their relatively low global rankings raise a more fundamental question. Beyond occupying positions on league tables, how effectively are Nigerian universities contributing to solving the country's economic, social, and technological challenges? In this report, Fedora Afolagboy examines the gap between university rankings and real-world impact. University rankings typically assess institutions using indicators such as research output, academic reputation, citations, international collaboration, and industry partnerships. But beyond these metrics lies a critical question. What impact are universities making on the problems confronting Nigeria? At a time when the country faces challenges ranging from unemployment and insecurity to poor infrastructure, technological dependence, and economic hardship, expectations are high for universities to provide research-based solutions. Speaking with BCOS News, public affairs analyst Engineer Babatunde Olajide described university rankings as a double-edged sword. He noted that while rankings have their value, they do not necessarily measure the quality of graduates produced or the extent to which universities are solving societal problems. Number one, they might even have success rates and satisfaction from students who attend the school, but it might not conform with the global standard infrastructurally. Their welfare package for their staff might not have been equal as other universities globally or continentally. Their curriculum might not be as updated as expected to the global trend like other universities. So that they became local champion in their country doesn't mean that they are out of capacity or less of more capable. Also speaking, educationist Pastor Muyiwa Bangushi linked Nigeria's poor global image and other national challenges to the relatively low international standing of its universities. He advocated stronger emphasis on research and student projects that directly address local problems, arguing that Nigeria's challenges could become opportunities for innovation and development. So you look at teaching excellence, you see how can you improve, conduct training programs for your lecturers, conduct assessments, periodic assessments, so that they can know how well they're doing. When it gets to research quality, what's the basis of your research topics? How can you improve on the excellence also, in that area? Partnership with industry. How many industries are you partnering with? How many industries do you have a relationship with? These are things that are very, very measurable. For stakeholders, therefore, the real measure of a university should extend beyond its position on an international league table. Nigerian university must strengthen research, innovation, and industry collaboration while producing graduates equipped to address real-world problems. Ultimately, the question is not simply where Nigerian universities rank, but what they are doing with the knowledge they produce. For a country seeking sustainable development, universities must move beyond academic recognition to become centers of innovation and practical solutions
to national challenges. Fedora Afolagbe, BCOS News. The Niger State Emergency Management Agency, NSEMA, has alerted the federal government to the noticeable structural distress and cracks observed at Kenjimi Dam in Kaduna State. The Director General of NSEMA, Abdullahi Babahara, who disclosed this in a statement, said the defective dam could result in serious flooding in Kaduna and Niger State, the Federal Capital Territory, and other adjoining areas. Babahara warned that the situation at the Kenjimi Dam requires urgent technical assessment, coordinated preparedness, and preventive action by all relevant authorities, considering the ongoing rainy season and the increasing risk of flooding across several parts of the country. The DG therefore urged communities and authorities within potentially exposed areas to take the reported situation seriously without creating unnecessary panic or alarm. He also called on the federal government, Kaduna State government, relevant dam authorities, National Emergency Management Agency, Nigerian Hydrological Agency, Nigerian Meteorological Agency, relevant security agencies, and other critical stakeholders to urgently act fast. The Economic and Financial Crimes Commission, EFCC, and the Independent Corrupt Practices and Other Related Offences Commission, ICPC, have commenced investigations into the utilization of the 12 billion naira federal government intervention fund released to the Nigeria Football Federation, NFF, for players' wages and bonuses. The fund was approved by President Bola Tinubu in 2024 to clear outstanding payment owed to Nigeria's national teams. The disclosure was contained in a letter signed by Onoja Joshua Esquire on behalf of the General Secretary of the NFF in response to a request for the disclosure of financial records and utilization logs relating to the fund. The latest PEP comes amid persistent public concerns over the administration of Nigerian football and the recent failure of the Super Falcons to qualify for the 2027 FIFA Women's World Cup, just as the Super Eagles failed to qualify for the 2026 World Cup, which was held in the United States, Canada, and Mexico. BCOS TV is our Niger TV app, and you can watch us from any part of the world. BCOS website is live. Kindly visit www.bcostv.com. You can also watch us on GoTV, channel 134 and channel 113 on Star Times. And now, before I go, security is everybody's business. If you see something, say something. And that ends the Media News. Thank you for joining us. Good afternoon.
ẹ káàsán a kú iṣẹ́ látàárọ̀. Ìròyìn ọjọ́ kan rí ni mo mú wá fún yín. Bùnmi Elégbèdé lórúkọ tèmi. Mínísítà fọ́rọ̀ iṣẹ́ àánú fọmọnìyàn àti lílé iṣẹ́ àti òṣìwọ̀gbẹ́ nílẹ̀ yìí ọ̀mọ̀wé Bernard Doro ti ṣàpèjúwe bí ìgbìmọ̀ aláṣẹ orílẹ̀-èdè yìí ṣe tẹ́wọ́ gba àtúnṣe ìlànà fún ìdáàbòbò àwọn arìnrìn-àjò láti ibìkan sí òmíràn nílẹ̀ yìí gẹ́gẹ́ bí àṣeyọrí gbòógì nínú àyàn àti ṣàmúgbòrò ìdáàbòbò àwọn arìnrìn-àjò àti ṣíṣe àtìlẹ́yìn fún àti gba àwọn èèyàn náà padà ságbo. Ìlànà yìí ni ìgbìmọ̀ aláṣẹ ilé wa fọwọ́ sí lọ́jọ́rú lẹ́yìn ìjíròrò pẹ̀lú àwọn ẹlẹ́kajẹ̀ka bíi àwọn iléeṣẹ́ ìjọba àpapọ̀, àwọn iléeṣẹ́ ìjọba ìpínlẹ̀ àti àwọn àjọ ajàfẹ́tọ̀ọ́ ìlú, àwọn ọ̀mọ̀wé, àwọn alájọṣepọ̀ ìdàgbàsókè àtàwọn ẹlẹ́kajẹ̀ka mìíràn lẹ́ka ètò tí ń rí sí wíwọléwọ̀de ní ilẹ̀ wa. Àtẹ̀jáde tí olùdámọ̀ràn fétò ìròyìn àti àkójọpọ̀ àkọọ́lẹ̀ ọ̀mọ̀wé Abímbọ́lá Fáṣàánú fi síta ṣàlàyé pé ọ̀mọ̀wé Doro sọ wípé àtúnṣe ìlànà náà yóò pèsè àtìlẹ́yìn tó gbọgbọ́n fún ṣíṣàyípadà àti ìfaraẹnijìn ìjọba ilẹ̀ yìí sí àmójútó fún àwọn arìnrìn-àjò lágbàáyé. Mínísítà náà ṣàlàyé pé títẹ́wọ́gbà àkọ́tún ìlànà yìí wáyé lẹ́yìn tí ilẹ̀ Nàìjíríà kópa níbi ìpàdé àpérò fún tọdún yìí èyí tó wà fún àtúngbéyẹ̀wò ìlànà ìrìnàjò láti orílẹ̀-èdè kan sí òmíràn lágbàáyé tó wáyé nílùú New York lórílẹ̀-èdè Amẹ́ríkà nínú oṣù karùn-ún ọdún yìí. Ṣíṣe ìgbéléwọ̀n àwọn ilé ẹ̀kọ́ gíga fásitì nílẹ̀ yìí ló ti di ohun tí ó mú kí àwọn èèyàn máa sọ̀rọ̀ nípa rẹ̀ báwọn ilé ẹ̀kọ́ fásitì ṣe pegedé sí àti bí wọ́n ṣe gbajúgbajà lẹ́ka ètò ẹ̀kọ́ nígbà tí ọ̀pọ̀ ilé ẹ̀kọ́ gíga ń ṣiṣẹ́ takuntakun lẹ́ka ètò ẹ̀kọ́ àmọ́ bí ìgbéléwọ̀n wọn ṣe já wálẹ̀ yìí láwùjọ àgbáyé ló ti di táwọn èèyàn ń kọminú lé lórí tayọ bí wọ́n ṣe gbé wọn sí lórí àtẹ tí wọ́n fi ń ṣe òdiwọ̀n. Bẹ́ẹ̀ ni wọ́n tún fojú wo báwọn ilé ẹ̀kọ́ fásitì yìí ṣe ń kópa wọn nínú wíwá ojútùú sí ìpèníjà ètò ọrọ̀ ajé, amúlùúdùn àti ìmọ̀ ẹ̀rọ. Nínú àkójọpọ̀ ìròyìn yìí akọ̀ròyìn wa Fìdórà Afọlágbóyè ṣàgbéyẹ̀wò àlàfo tó wà láàrin ṣíṣe ìgbéléwọ̀n àwọn ilé ẹ̀kọ́ fásitì àti ipa tí wọ́n ní láwùjọ. Ìròyìn tó kù rí lẹ́nu Olúfẹ́mi Ọ̀dẹ́kunlé. Ìgbéléwọ̀n àwọn ilé ẹ̀kọ́ gíga fásitì ló ní í ṣe pẹ̀lú iṣẹ́ ìwádìí, iṣẹ́ ọpọlọ, àjọṣepọ̀ pẹ̀lú ilẹ̀ òkèèrè àti àwọn iléeṣẹ́ ńláńlá. Yàtọ̀ sí àwọn ìlànà ìgbéléwọ̀n, ìbéèrè tó ń pè fún ìdáhùn ni pé ipa wo ni àwọn ilé ẹ̀kọ́ gíga fásitì ń kó nínú yíyanjú àwọn ìṣòro tó ń kojú orílẹ̀-èdè yìí ní àkókò tí orílẹ̀-èdè ń fojú winá ìpèníjà tó ní í ṣe pẹ̀lú àìníṣẹ́ lọ́wọ́, ètò ààbò tí kò dúró re, àwọn nǹkan amáyédẹrùn tí kò dára tó, ọrọ̀ ajé tí kò ṣẹnu re jẹ́ àwọn ohun tí ará ìlú ń fojú sọ́nà fún pé ó yẹ kí àwọn ilé ẹ̀kọ́ gíga fásitì lè pèsè ọ̀nà àbáyọ sí nípa àwọn iṣẹ́ ìwádìí. Nígbà tí ó ń bá ikọ̀ ìròyìn iléeṣẹ́ BCOS sọ̀rọ̀ ó ń wòye ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ, onímọ̀ ẹ̀rọ Babátúndé Ọlájídé ṣàpèjúwe ìgbéléwọ̀n àwọn fásitì gẹ́gẹ́ bí ìdá olójú méjì. Nínú àlàyé tiẹ̀ náà ó ní bí ó tilẹ̀ jẹ́ pé ìgbéléwọ̀n ṣíṣe dára púpọ̀ síbẹ̀ kò ṣeé fi ṣe òdiwọ̀n irúfẹ́ akẹ́kọ̀ọ́ jáde tí àwọn ilé ẹ̀kọ́ gíga yìí ń pèsè tàbí bí àwọn fásitì yìí ṣe lè yanjú ìṣòro tó ń kojú àwùjọ sí. Ohun tó máa ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ mú pé iléèwé báyìí ló dájú iléèwé báyìí lọ, iléèwé báyìí ló wà nípele báyìí, iléèwé báyìí ló wà nípele báyìí. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí máa ń fà á náà tá a bá wò ó lè má jẹ́ nǹkan tó ṣe kókó lórí pé káwọn akẹ́kọ̀ọ́ fi kẹ́kọ̀ọ́. Iléèwé mi lè máa wà lórí ìpele kankan sísì nǹkan ọmọ dáadáa táwọn ọmọ bẹ̀rẹ̀ sí ń jáde tí wọ́n sì ń ríṣẹ́ tí wọ́n dẹ̀ ń ṣe dáadáa láàrin ara wọn. Àwọn iléèwé kan sì wà tó jẹ́ pé àwọn tí wọn kò tiẹ̀ rọrùn fún wọn, wọ́n ti gbogbo nǹkan gbogbo ìpele kìíní gan lọ́wọ́ ṣùgbọ́n àwọn ọmọ wọn gan bọ́n ṣe ń parí ilé ẹ̀kọ́ gan wọn ò ríṣẹ́, wọn ò rí bí kankan sọ pé àwọn ti rẹ́. Lábala bíbà nǹkan tó rí lè ṣe kókó jùlọ òun ni kí a wò pé òkè iléèwé wo la fẹ́ kọ́ ọmọ wa lọ, kí ni ìdí tá a ṣe fẹ́ kọ́ ọmọ wa lọ síbẹ̀. Onímọ̀ nípa ètò ẹ̀kọ́ Pásítọ̀ Múyìwá Bámigbóṣe ní ojú tí kò dára tó tí àwùjọ àgbáyé fi ń wo orílẹ̀-èdè Nàìjíríà lórí bẹ́ẹ̀ nípasẹ̀ àìgbéwọ̀ntó àwọn fásitì ilẹ̀ yìí. Ó wáá ṣe àtẹnumọ́ iṣẹ́ ìwádìí ní ṣíṣe àti àwọn ìwé àpilẹ̀kọ tí àwọn akẹ́kọ̀ọ́ ń kọ láti fi gboyè pé kó jẹ́ èyí tí yóò lè tán ìṣòro tó ń kojú orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú àtẹnumọ́ pé àwọn ìpèníjà tí ilẹ̀ yìí ń kojú lè jẹ́ ọ̀nà àbáyọ sí ojú inú àti ìdàgbàsókè. àlùmáyé nìkan tí ó jẹ́ lójú kan rárá. Nǹkan tó wà bẹ́ẹ̀ ni pé kí gbogbo wa máa lọ
tún ṣòkòtò wọn sọ wípé ibo láti kùnà, báwo ló ṣe jẹ́ ká lọ sẹ́yìn, báwo ni a ṣe lọ síwájú, báwo la ṣe tún lè lọ síwájú sí. Gbogbo eléyìí ló yẹ kó máa jẹ́ nǹkan tí yẹ pé lọ́dọọdún àwọn iléèwé gíga yìí wọ́n á jókòó, àwọn ọ̀jọ̀gbọ́n tó wà bẹ́ẹ̀ wọ́n á jókòó, wọ́n á wò pé ẹgbọ́n ibo náà láti mẹ́hẹ̀, ibo náà láti ṣe dáadáa, báwo la ṣe lè ṣe dáadáa sí. Èkejì ní pé research ni wọ́n ń ṣe, oríṣiríṣi nǹkan tí wọ́n ń gbé ṣe tó wádìí ìwádìí ṣó wúlò, àfẹ́kàn ń ṣèwádìí tí ò wúlò ní tí ò ṣe nǹkan kan fẹ́ nìkan. Ó dáa kí wọ́n máa jí sí yẹn pé àwọn láti ìwádìí lórí nǹkan tó wúlò. Pàtàkì ohun tí gbogbo wọn ń sọ ni pé kì í ṣe ìgbéléwọ̀n tàbí ipò tí fásitì kan wà ló ṣe pàtàkì, bí kò ṣe pé ohun tí fásitì yìí ṣe pẹ̀lú ìmọ̀ tí ó ní. Fún orílẹ̀-èdè tó ń lépa láti ní ìdàgbàsókè tó fẹsẹ̀ rinlẹ̀, àwọn fásitì gbọ́dọ̀ ṣiṣẹ́ tọ jíjẹ́ ọ̀nà fún àgbékalẹ̀ ojú inú rere àti pípèsè ọ̀nà àbáyọ sí àwọn ìpèníjà tó ń kojú orílẹ̀-èdè Nàìjíríà. Olúfẹ́mi Ọdẹ́kúnlé ló ń ròyìn fún iléeṣẹ́ BCOS. Àjọ tó rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì nípínlẹ̀ Niger ti pe àkíyèsí ìjọba àpapọ̀ sí àwọn apá ibì kan tó ti ń sàn ní adágún odò Kanjime ní ìpínlẹ̀ Kaduna. Olùdarí àjọ náà Abdullahi Babahara tó ṣiṣọ́ lójú ọ̀rọ̀ yìí nínú àtẹ̀jáde tó fi síta ṣàlàyé pé àwọn apá ibi tó ti ń bàjẹ́ níbi adágún odò náà ló ṣeé ṣe kí ìkún omi tó wáyé nípínlẹ̀ Kaduna àti Niger, olú ìlú Àbújá àtàwọn agbègbè mìíràn tó sopọ̀ mọ́ ṣokùnfà rẹ̀. Ọ̀gbẹ́ni Babahara ṣèkìlọ̀ pé eléyìí nílò àmójútó nípéye ní kíákíá látọ̀dọ̀ àwọn aláṣẹ tọ́rọ̀ kàn nítorí àkókò òjò tá wà àti bí àwọn apá ibì kan lórílẹ̀‐èdè yìí ṣe ń fojú winá ewu ìkún omi. Ọ̀gá àgbà àjọ tó ń rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì nípínlẹ̀ Niger náà wá rọ àwọn agbègbè àtàwọn aláṣẹ tó wà láyìíká adágún odò yìí láti mú ìkìlọ̀ náà lọ́kùnkúndùn àmọ́ láì kọ́kàn sókè lórí ẹ̀. Àjọ tó ń rí sí ìwà jẹgúdújẹrá nídìí ètò ọrọ̀ ajé nílẹ̀ yìí EFCC àti àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ nídìí ètò ọrọ̀ ajé àtàwọn ìwà ìbàjẹ́ mìíràn tó rọ̀ mọ́ ICPC ti bẹ̀rẹ̀ ìwádìí bí wọ́n ṣe ṣàmúlò bílíọ̀nù 12 náírà owó tí ìjọba àpapọ̀ yọ̀ǹda fún àjọ tó ń rí sí eré bọ́ọ̀lù àfẹsẹ̀gbá nílẹ̀ wa fún sísan owó oṣù àti àjẹmọ́nú àwọn agbábọ́ọ̀lù. Owó yìí ni ààrẹ Bọ́lá Tinubu fọwọ́ sí lọ́dún 2024 láti san àjẹ́lẹ̀ owó tí wọ́n jẹ àwọn agbábọ́ọ̀lù nílẹ̀ wa. Èyí jẹyọ nínú àtẹ̀jáde tí amòfin Ọ̀nàjà Joshua fi síta lórúkọ akọ̀wé gbogbogbò àjọ tó ń rí sí bọ́ọ̀lù àfẹsẹ̀gbá nílẹ̀ yìí ní ìdáhùn sí ìbéèrè fún àwọn ìwé àkọọ́lẹ̀ nípa ètò ìnáwó àti ìṣàmúlò owó náà. Ìgbésẹ̀ yìí wáyé lẹ́yìn táwọn aráàlú ń ṣe àríwísí sáwọn alákòóso àjọ tó ń rí sí eré bọ́ọ̀lù nílẹ̀ yìí àti bí ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin nílẹ̀ wa ṣe fìdírẹmi láti kógojá fún ìdíje eré bọ́ọ̀lù FIFA tọdún 2027 tí ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles náà tún fìdírẹmi láti yẹ fún ìdíje bọ́ọ̀lù ife ẹ̀yẹ àgbáyé tọdún yìí tó wáyé lórílẹ̀‐èdè Amẹ́ríkà, Canada pẹ̀lú Mexico. Ẹ̀yin èèyàn wa, ẹ lè rí móhùnmáwòrán BCOS wò lójú òpó ayélujára Naija TV. Ẹ tún lè darapọ̀ mọ́ wa lórí ẹ̀rọ GoTV ní ìkànnì 44 àti lórí ẹ̀rọ StarTimes ní ìkànnì 43. Kí n tó parí ìròyìn yìí, ojúṣe wa gbogbo wa ni ètò ààbò orílẹ̀-èdè yìí jẹ́. Nítorí náà, ẹ jẹ́ kí oníkálukú wa ká kó ipa tó jọjú kí orílẹ̀-èdè yìí kó lè tẹ̀síwájú. Ìròyìn ọjọ́ kan rí kò ní jù báyìí lọ. Aago 3 kọjá ìṣẹ́jú 15 láwọn mú ìròyìn ìpínlẹ̀ Ọ̀yọ́ wá fún yín. Títí dìgbà náà, ẹ máa yáṣẹ́ o.